mi ò mọ̀ nǹkan tí BBO rò dé inú orin my God yìí. Mo dẹ̀ mọ̀ pé àwọn tó ní etí ẹ̀mí, because èmi tí n bá fẹ́ gbọ́ orin mo lè gbọ́ 5 months kí n tó lè sọ̀rọ̀ lórí ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé àwọn tó létí ẹ̀mí wá ti gbọ́ àwọn nǹkan tí mi mọ̀ nǹkan tí BBO rò dán fi create lyrics yẹn. Àwọn lyrics yẹn ní agbára. Ẹni tó bá mọ rírì Ọlọ́run, okay, that is why tó jẹ́ pé Ọlọ́run máa ń ṣàánú fáwọn kan separately. Tẹ́ máa rò pé bóyá ògùn ló ń ṣe. Ọlọ́run yìí dẹ̀ ní nǹkan kan, ó dàbí bàbá sọmọ. Tó o bá mọ key point bàbá ẹ, anything tó bá fẹ́ ló máa ṣe fún ẹ. 100 sir. Ìwọ máa jẹ́ agbára fún mi nígbà kọ́ mi. Wà máa jẹ́ òkun fún mi nígbà tó sú mi sà. Tó bá fẹ́ sùn yàn. Tó bá gbọ́ eléyìí sà. Tó bá fẹ́ sùn ẹ. So many times I have listened to this sound. So many times mo ti gbọ́ dáadáa tí mo ti sunkún. Chai. Àwọn orin tó tún máa fún ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ìgbà tó bá fẹ́ máa rẹ̀ mí Ọlọ́run, má fi mí sílẹ̀. Yé lè fi mí làkàlàkà bí kí n padà lẹ́yìn rẹ̀ ọkọ mi, ṣùgbọ́n rárá. Ìjà yìí lè fi mí bí kí n padà. Yes sir. Challenges life ó lè fi mí làkàlàkà, ó lè jẹ́ kí n fẹ́ dákẹ́ ẹ̀yìn rẹ̀ Ọlọ́run. Gbogbo tí ẹ bá ń dojú kọ nílé ayé. Okay, ká ṣe gbàgbọ́ nínú Ọlọ́run ọba. Ó lè má tí máa jọ́, ṣùgbọ́n Ọlọ́run ni ò lè parọ́. Ó lè tí máa fojú jọ, ó lè má tí máa rí bí nǹkan tọ́lọ́run promise yẹn. Yes sir. Ó lè má tí máa jọ, ó lè má even rí break light yẹ. Ó dé padà wá bímọ yẹn. Ọlọ́run mi ò lè parọ́. Dáfídì dáró lè padà jọba. Àti ó promise ẹ lógo, wọ́n sọ fún ẹ pé ológo. Ó sì lè máa go through problem báyìí. Ó sì máa padà dá ẹ lóhùn. Wọ́n ń sọ fún ẹ, wọ́n ní wàá sì padà bímọ. Yes sir. Ó sì ń lóyún, ó sì ń ṣẹ́mọ ẹ lára, ó sì máa padà bímọ. Dídé kò gbàgbára. Pípẹ́ bọ̀ wá sí iṣẹ́. Ibi tó mú mi jù ní Ọlọ́run kì í ṣe èèyàn tó máa ń parọ́. A lè bá irọ́ lẹ́nu ẹ̀. A lè bá irọ́ lẹ́nu ẹ̀. Kò kí ń parọ́. Ọlọ́run ò parọ́ rí. Ó lọ sọ fún Sarah, ó ní níwòyí àmọ́dún. Kò dẹ̀ mú jẹ. Ó ṣèlérí fún Anna, ó dẹ̀ mú lérí ẹ̀ ṣẹ. Ibi tó gbé mi débẹ̀ jù ní. A lè bá irọ́ lẹ́nu Olódùmarè. Ká má rí, a lè bá irọ́ lẹ́nu ẹ̀. So believe the promise of God in your life. Yes sir. Believe the promise of God in your life. Yes sir. Kò parọ́ rí. Yes. Kò lè parọ́. Ọba tó ti wà kí ayé tó wà, láti ìgbà tí ayé ti wà ló ti ń promise tó dẹ̀ ń fulfill ilẹ̀. Kò lè dórí tiẹ̀ kó parọ́. Kò lè dórí tiẹ̀ kó parọ́. My God. Ọba aláàánú. Ìlérí ọjọ́ tó ti pẹ́ mọ́ wá sí ìmúṣẹ. Ìlérí ọjọ́ tó ti pẹ́ sì máa wá sí ìmúṣẹ. Ìlérí ọjọ́ tó ti pẹ́ sì máa wá sí ìmúṣẹ. Kàn ṣe tí àti jẹ́ kó lù ẹ́. Ṣe tán àti jẹ́ kó lù ẹ́. Ready for his testimony. Rìn ní ọ̀nà ẹ̀, nígbàgbọ́ nínú ẹ̀. Mi mọ̀rú fèètì tí àwọn ọmọ Ísírẹ́lì ní tán fi kúrò ní aginjù yẹn. Wọ́n dẹ̀ ń lọ. Ó dẹ̀ promise wọn. Ó dẹ̀ ń tẹ̀lé wọn lọ.
Ọlọ́run má padà lẹ́yìn mi o. Ìlérí ẹ̀ tó ní fáyé mi jọ̀ọ́ bá mi mú ṣẹ. O kì í parọ́ àti gbọ́ àbárọ́ lẹ́nu ẹ̀ rí. Ìlérí ọjọ́ pípẹ́ ayé mi jọ̀ọ́ bá mi mú ṣẹ o.